اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وأتباعه وسلم. أتناجوا لكم مفكي أمان. لكبرك اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وأتباعه وسلم. وبلكي مباما بابا بلا بسوا لي إكالة بابا بوجيكا بابا وناومي أبا إمام نمولي كتاز بأكاية أقوى والمدسر كل أولي أنيما بلوكو بابا بابا إمام نمولي بابا بابا أستاذ إسماعيل كيكالوكو ما بابا داود الزبور أبا يو أبادي كل أولي مباما نوفوا يوسف أبا توجي مالا بابا Wala bi be tele ko lo aji ah ache baba po olorun ni bada da aje ka to ni police de be ajo la dugu ni e ba la dugu a le se ba la dugu olorun je pe fun wa afara Idris emi ji ya le abibula ah ore olorun ni olorun so lo be olorun ni ajo olorun ni se olorun ta olorun ah ku ba baba mi la be tete lodo awa fa ni odo baba wa ah daddy abibula certificate la fait pour moi yi et là mon case nti awon afa mba yi so le ke yen wa tun ni sai so du konti inna nihla kola bo jagbe nkan kan le ko mo fi sami ko la le oni pe mu owo yi ki ti mo ni ma fun o nkan kan ni o si koko o si koko doctor ti didi awon ba tun ba yin yan na re ko mo to lo baba pa baba me kan so le ga oni tene ba ko pan ta ja won lo oko na ni a fe ta gon bayi wọn ni bẹẹ kàrọ wa fún wa bàtà bá ti ráwọn sún ní àmà mss tmc kankan bá ọ̀rọ̀ wọn ní túmọ̀ afáwà abébùlá ọlọ́wọ́ bá yín gbé ọlọ́wọ́ ní padà lẹ́yìn yín dádì bàbá abdulatif ẹ̀yìn dà ìdí ẹ̀mẹ̀gbọ́n ní mẹ́ta afáwà abébùlá torí mo rí àwọn bàbá mi ní alákísán inú ìdíyàn ọmọ yóò ládà bàbá màmá mi ìsàlẹ̀ pàpọ̀ yìí mo sì máa ń kó wa lórí akéke ó sì iná ló jẹ́ máa sọ pé ṣé rí ẹlẹ́ aládà àti ìsàlẹ̀ pàpọ̀ yìí ìsàlẹ̀ bá sọ bàbá rẹ̀ ní èkó bàbá ọmọ tèmi ilé ládà ó dàlẹ́ wọn bẹ̀lẹ́ alákítọ́dọ̀la a sì máa bẹ̀ dọ̀la fún àsìlẹ̀ mẹ́mbẹ́ tó jẹ́ gan-an lọ́yà bóyá ọmọ ọlọ́run fi àlùbáríkà sí sẹtifíkẹ́ẹ̀tì ni bọ́lọ́n bá sì fàlùbáríkà sí kí okòó àmì ìyẹn máa rí èkó lárọ parun owó sẹtifíkẹ́ẹ̀tì owó àlùbáríkà owó àdúrà lórí sẹtifíkẹ́ẹ̀tì ọ̀yà bísímìlà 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 gbogbo àwọn tí a tẹ̀lé bàbá wa bẹ̀rẹ̀ tí ìpè wa ọ̀yà ọ̀yà ọlọ́run fi àlùbáríkà tó pọ̀ sí ọlọ́run fi àlùbáríkà tó pọ̀ sí
Allahumma barik wa sallim. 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 Allahumma barik wa sallim.